CC TV. Ifá ọlọ́pàá sọ̀rọ̀ dayọ̀ Bọ́lá jókòó mẹ́rin lápá òkìkí tí ní ipa orí mi rèé o. Ìbà ní ọwọ́ Olódùmarè o, àkọ́dá ayé ìbà, àṣẹ̀dá ayé ìbà o. Ifá ní àgbàrá ńlá ní yabẹ̀ sí poroko dífá fúngbà ìbà ní sọmọ bíbí inú Olódùmarè. Gbogbo aláwòrò sọ̀pẹ̀ ìbájá mọ ríbà ká tó ṣohun gbogbo. Àkọ́dá ayé ìbà o, àṣẹ̀dá ayé ìbà gbogbo ìtẹ̀ sílẹ̀kùn ọjọ́ òní ìbà yín o. Bàbá mi ìbà rẹ o, ìyá mi ìbà rẹ, gbogbo ẹni tí mo tẹnu kọ́fá tí mo tẹ̀mí nífà mojúbà yín báyìí o. Mojúbà gbogbo babaláwo káàkiri àgbáńlá ayé, mojúbà gbogbo ìyá nífà káàkiri àgbáńlá ayé, mojúbà gbogbo àwọn ìyá lórìṣà káàkiri àgbáńlá ayé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ náà ni Ìyáláwo Ifálọlá Ifábùkọ́lá Ayáwóládé. Ní òní kí ni ohun tí a fẹ́ pẹ̀kẹ́lù, tí a fẹ́ gbé yẹ̀wò, tí a fẹ́ fi sí oúnjẹ ẹ̀mí. Òun náà ni ogbè lọ́wọ́ ọ̀tún, ogbè lọ́wọ́ òsì táwa ó pè pọ̀. Wọ́n ní kó mọ jẹ́ èjì ogbè. Ohun tí a fẹ́ fi bára wa sọ ọ̀rọ̀ ìtanijí, ọ̀rọ̀ ìṣítí oúnjẹ ẹ̀mí lónìí, òun náà ni kí ni Ifá sọ nínú ìtọ́jú ọmọ, kí ni pàtàkì ọmọ, kí ni nǹkan tí Ifá sọ ń bẹ̀. Ṣáájú ohun gbogbo kí n tó pẹ̀kẹ́lu ohun tí Ifá sọ, kò sí dé tí ò tí gbọ́ rí, kò sì sí tí àwọn tí ìgbéyẹ̀wò, àmọ́ bí kò ṣe ìránra ẹni létí nípa pàtàkì ọmọ, bí a ṣe lè tọ́jú ọmọ, kí ni Ifá fi kọ́ wa nínú èjì ogbè tí mo fẹ́ pẹ̀kẹ́lù. Ó lẹ́yìn ọ̀rọ̀ náà tí Fágbà kọ́ tó mọ jẹ́ bẹ́ẹ̀ bí ọ̀tọ̀tọ̀tọ̀ babaláwo lówó ló ṣe fá fún olówó, ọ̀rọ̀ rọ̀rọ̀ babaláwo lọ́rọ̀ ló ṣe fá fún ọlọ́rọ̀. Ká jẹ́ pàtàn ká gbọ́wọ́ rẹ̀ sínú àwo poropòròpòrò. Babaláwo ọlọ́mọ ló ṣe fá fún ọlọ́mọ. Ọlọ́mọ ó ń sunkún pọ́mọ òun ò lè kú ní dáfá sí. Ọlọ́rọ̀ ń sunkún pọ́rọ̀ òun ò lè gbọ́n dànù ní dáfá sí. Wọ́n ní kí wọ́n kára ń lọ́jà rẹ̀ bọ́ nìkan ya mú ṣe. Lójú èjì ogbè Ifá pò ń pé àwa tí a dá Ifá yìí, Ifá pò ń pé ká ná ní ọmọ dáadáa. Ifá pò ń pé ká sì rúbọ ìgbẹ̀yìn lórí ọmọ. Ifá pò ń pé a fi ayé. Ifá pò ń pé ẹni tí Ifá yìí bá bí tàbí tí wọ́n bá dá Ifá yìí fún. Ifá pò ń pé kí ẹni mọ́ fi gbogbo ìgbésí ayé rẹ̀ kó mọ́ fi sọ pé a fi ayé lásán lòun fẹ́ fi ṣe. Ifá pò ń pé ká mọ̀ sọ pé tọmọ owó àwọn, ọrọ̀ àwọn, ọmọ àwọn kò lè kú láíláí, òní wọ́n dá Fá sí. Wọ́n ní kí olówó, wọ́n ní kó rúbọ o. Olówó ó tọ̀ àwọn babaláwo lọ, ó tọ̀ àwọn akérèfínú sọgbọ́n, ó tọ̀ wọ́n lọ. Àbẹ̀rẹ̀ ẹ̀yìn wò, owó tóun ní, owó òun náà ò lè kú láíláí, òní dá Fá sí. Wọ́n rí ọmọ ogbè lọ́wọ́ ọ̀tún, wọ́n rí ọmọ ogbè lọ́wọ́ òsì. Wọ́n ní àìwò olówó, wọ́n ní kó rúbọ o. Tó o bá ti rúbọ, wọ́n ní owó tó wò pé kó wọ́n parun láíláí, wọ́n ní kò ní parun. Olówó ní ẹ̀yin babaláwo, ìtòun ní kóun béèrè sí òun náà ni pé sówó òun ò ní kú láíláí.
owó òun ò mọ̀ wà títí ọjọ́ ayé títí láéláé. Wọ́n ní kó rúbọ, wọ́n ní tó bá ti rúbọ, wọ́n ní owó rẹ̀ wọ́n ní yóò mọ̀ pọ̀ sí. Olówó kọ tí ọ̀gbọ́n ó kọ sẹ́bọ. Rí ní ọlọ́rọ̀ náà ní òun ló méjì kẹta ó gbogbo àwo lọ. Kí wọ́n yàn lọ́wọ́ kan bòwò. Àrí fàmí ló tún fẹ̀. Wọ́n rí ọmọ gbè lọ́wọ́ ọ̀tún, wọ́n rí ọmọ gbè lọ́wọ́ òsì, àwọ̀ pé kọ́ ní kọ́ ọmọ gbè léjì ogbè. Rí ní wọ́n ní ọlọ́rọ̀, wọ́n ní tó wá dáfá sí náà ni pé bí ọ̀rọ̀ rẹ bí ò ṣe ní gbọ̀ndànù tó ṣe pé ọ̀rọ̀ rẹ yóò mọ pọ̀ sí títí láéláé. Tí ìrandíran rẹ tí ó mọ bá ọ̀rọ̀ rẹ ó ní nǹkan tó dáfá sí. Ó lẹ́yìn babaláwo lẹ́ ti jánà. Ó ní kódà ní tó wá dáfá sí gan-an lẹ́yìn awolẹ̀ wíhùn. Wọ́n ní kí ọlọ́rọ̀, wọ́n ní kó rúbọ o. Wọ́n ní tó bá ti rúbọ, wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní kò ní gbọ̀ndànù láéláé. Wọ́n ní ìrandíran rẹ̀ yóò mọ bá ọ̀rọ̀ rẹ̀ yóò mọ bá ńlẹ̀ ni. Ọlọ́rọ̀ ní ẹ̀yin babaláwo ẹdẹ. Nítorí kò ń ṣàbèrè sí náà ni pé ǹjẹ́ ọ̀rọ̀ yóò ní gbọ̀ndànù láéláé. Wọ́n ní kò ní gbọ̀ndànù tó bá ti rúbọ. Ó ní ẹbọ tẹ́wí, ó ní ẹ fílẹ̀. Olówó kọ̀ kò rúbọ, ọlọ́rọ̀ kọ̀ náà kò rúbọ. Rí ní ọlọ́mọ òun náà lórí òun ògbó. Ó sunkún tàwọn awo lọ. Ominú tí ń kọ òun yìí, àyà tí ń fò òun yìí lórí àwọn ọmọ òun bọ́mọ òun ò ṣe ní parun títí láéláé. Tó ṣe pé ìrandíran òun kò ní parun láéláé. Wọ́n ní ọlọ́mọ wọ́n gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀. Wọn ò rí fàmí náà lóòtú fẹ̀. Wọ́n rí ọmọ gbè lọ́wọ́ ọ̀tún, wọ́n rí ọmọ gbè lọ́wọ́ òsì, àwọ̀ pé pọ̀. Wọ́n ní kọ́ wọn pè ní èjì ogbè. Wọ́n ní ọlọ́rọ̀, wọ́n ní ọlọ́mọ, wọ́n ní ọmọ tó bá ti rúbọ. Wọ́n ní kódà wọ́n mọ gbọ́sì rẹ títí ayé ni. Wọ́n ní ìrandíran rẹ láéláé kò ìrandíran rẹ wọ́n mọ gbọ́sì ẹ̀ ni. Ọlọ́mọ nítọ̀ kí wá ní nǹkan ẹbọ, kí ní nǹkan ètùtù. Wọ́n ní kí ọlọ́mọ, wọ́n ní kó mọ ní ọ̀pọ̀lọpọ̀ aṣọ lẹ́bọ. Wọ́n ní kó mọ ní gìrìpẹ̀rún òrúkọ. Wọ́n ní kó mọ ní abo adìẹ ń bẹ̀. Àwọn babaláwo wọ́n ṣàkóso fá fún bẹ̀, wọ́n jáwé fá lókè odò. Wọ́n ṣe fá fún ọlọ́mọ. Gbogbo tí wọ́n ní kí ọlọ́mọ, gbogbo tán ní kó rú, gbogbo ẹ̀ pátá ló rú. Ọlọ́mọ ní ìrandíran òun kò ní parun láéláé. Wọ́n ní ọlọ́mọ wọ́n gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀. Wọn ò rí fàmí náà lóòtú fẹ̀. Wọ́n rí ọmọ gbè lọ́wọ́ ọ̀tún, wọ́n rí ọmọ gbè lọ́wọ́ òsì, àwọ̀ pé pọ̀. Wọ́n ní kọ́ wọn pè ní èjì ogbè. Wọ́n ní ọlọ́rọ̀, wọ́n ní ọlọ́mọ, wọ́n ní ọmọ tó bá ti rúbọ. Wọ́n ní kódà wọ́n mọ gbọ́sì rẹ títí ayé ni. Wọ́n ní ìrandíran rẹ láéláé kò ìrandíran rẹ wọ́n mọ gbọ́sì ẹ̀ ni. Ọlọ́mọ nítọ̀ kí wá ní nǹkan ẹbọ, kí ní nǹkan ètùtù. Wọ́n ní kí ọlọ́mọ, wọ́n ní kó mọ ní ọ̀pọ̀lọpọ̀ aṣọ lẹ́bọ. Wọ́n ní kó mọ ní gìrìpẹ̀rún òrúkọ. Wọ́n ní kó mọ ní abo adìẹ ń bẹ̀. Àwọn babaláwo wọ́n ṣàkóso fá fún bẹ̀, wọ́n jáwé fá lókè odò. Wọ́n ṣe fá fún ọlọ́mọ. Gbogbo tí wọ́n ní kí ọlọ́mọ, gbogbo tán ní kó rú, gbogbo ẹ̀ pátá ló rú. Ọlọ́mọ ní ìgbà tí ọlọ́mọ tó dàgbà tó dògbò tó lọ bí àgbáre ló di pé àwọn ọmọ rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní sí ẹ̀yẹ fún un. Ìrandíran wọn rẹ̀ bó ṣe di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bí, wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹ̀ sí i. Bó ṣe di pé ipa ọlọ́mọ kò parun láéláé. Àwọn olówó àti ọlọ́rọ̀ àyàndì ni wọ́n yin awo. Ọlọ́mọ nìkan òun ní yin babaláwo, babaláwo rẹ̀ yin Ifá. Ifá yin Olódùmarè, Olódùmarè nìkan ni ò lẹ́yìn à ń fìyìn fún. Ó ní bẹ́ẹ̀ ń babaláwo sẹ́ńrẹ́ kí fó ní bẹ́ẹ̀ ló ń tà sẹ́ńrẹ́ fọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ babaláwo olówó ló ṣe fá fún olówó. Ọ̀rọ̀ babaláwo lọ́rọ̀ ló ṣe fá fún ọlọ́rọ̀. Ká jẹ́ pàpọ́n ká gbọ́wọ́ rẹ̀ sínú àwọn pòròpòròpòrò. Babaláwo ọlọ́mọ ló ṣe fá fún ọlọ́mọ. Ọmọ òun ò lè kú láéláé ní dáfá sí. Ọlọ́rọ̀ òun ò lè gbọ́n dànù ní dáfá sí. Olówó òun ò lè kú láéláé ní dáfá sí. Wọ́n ní kí wọ́n kára lè ọjà rẹ̀ wọ́n ní kán yẹ mú ṣe. Olówó kú owó ẹgbẹ́ o,
ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ́ pa ọlọ́rọ̀ kú ọ̀rọ̀ rẹ̀ gbọ̀n dànù ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ́ pa ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ́ mumu ẹ̀yin ọmọ pápá ọlọ́mọ ni kì í parun ifá kò ń pé àwa tí a dá ifá yìí tàbí tí ifá yìí bí ifá kò ń pé òun ò ní jẹ́ kí ojúnà òpó ẹni ifá kò ń ò ní jẹ́ kó parun láéláé. Ọ̀pọ̀lọpọ̀ odù ifá ló sọ̀rọ̀ nípa pàtàkì ọmọ àti bí ó ṣe yẹ ká tọ́jú ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ orin òun náà ló wà tó sọ̀rọ̀ nípa ọmọ bíbí. Rí nígbà tí ẹni bá dàgbà tó bá dògbò tó bá lọ síbi àgbáre wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n bá ti ń ṣe lékure àbí tí wọ́n bá ń ṣe ìfágún ó mọ̀ sọ pé ọmọ láyọ̀lé ẹni ọmọ sìn ló bímọ. Ifá kò ń pé òun ò jẹ́ kí gbogbo wa ká dàgbà ká dògbò ibi ò ní ṣẹlẹ̀ sí wa o. Ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣíṣẹ́ èèpà mọ̀lẹ̀ mọ̀lẹ̀ èèpà. Ìṣẹ̀ṣe.